se mo da ko je pe en to ba lowo lo nisimi awon awo le yin ri to ni wahala to awon olowo sin owo ti won fi se gate o ko dire ofisi ya Allahu akbar ẹni tó gba tó fi didi bi 200 million tó fi se fẹ́ǹsì géètì o ó lè jẹ́ pé kòkòrò kan ni ó ta nísòkun fáku rẹ o. Allahu akbar. Lẹ́kọ̀ọ́dé kálákì náà lè ń sá ànáfẹ́ kàbàdé. Ó kọ́lé pé kò sólùwẹ̀ bullet proof mọ́tò bulleti proof bẹẹdi bulleti proof ọdà ó lè jẹ pé kìnìkan ní ogun lẹsẹ òní òkú. Allahu akbar. Allahu akbar. Ó lè lè wẹ̀ mbàtúmù kó ṣubú. Lẹ́kọ̀ọ́dé kàlákì náà lè ń sáyàmé kàbàdé. Akíndá yìí ń dúró. Ẹ mọ ọrọ lọ. Allahu akbar. Gbogbo àwọn ẹ̀dẹ́ nìyẹn wọ́n máa ń gbé ìgbésẹ̀ ayé ẹni àmọ́rí ìbáà kú àmọ́rí fúnra ara rẹ̀ bá àbúdò lọ. Aya hasabu an la yakdir alayhi ahad. E mo pe asekiti soru nta ngwi ni. Radiyallahu ta'ala ankum. Samara isi ni njebe. Ba se wi na. Wa wajin le re. Tori ru wa se ti awon eyan mo se je lati te agbala ta kaluku mo sukun lo le ni. Radiyallahu ta'ala ankum. Sùgbọ́n ẹ̀ fúnra ara yẹn bẹ̀rẹ̀ sí ìjókòó ẹ̀ bẹ̀rẹ̀ sí ronú. Ṣé nísìnyí tí àwọn àfọ́síwáṣí fún yàn náà ní wàá tó jẹ́ pé a máa wá búra wa kí lèbù ń fẹ́ ṣe? Ipa wo lèbù ń fẹ́ kó nínú ìjíṣẹ́ Ọlọ́run? Allahu akbar. Ayé tá a wáyé, ó lè jẹ́ wàhálà tinú ẹbí, ó lè jẹ́ tinú ilé, ó lè jẹ́ bóun ni àti pé bóun lè yóò ṣe ní láárí tí ò ṣe ní lọ́ta. Kò sẹ́ni tó jólùsẹ́ lọ́hùn bí ẹni tó rí wípé òun gajà àwọn àkọ́lọ́ táwọn èèyàn ń bínú rẹ̀ tóun náà tó wá ń bá wọn jà eléyìí ń dẹ́ ọlọ́run lẹ́bìnú ọ̀ ṣe ní kọ́ ọlọ́run ṣe ọ́ bíi tiwọn. Allahu akbar. Àwọn àgbàlagbà wọn ní kásọ̀ra kásọ̀wàhù kó mọ̀ dàbà mọ̀ kásọ̀ra kásọ̀wàhù kó mọ̀ dàbà mọ̀. Kásọ̀ra kásọ̀wàhù kó mọ̀ dàbà mọ̀. Kásọ̀ra kásọ̀wàhù kó mọ̀ dàbà mọ̀. Nígbà tí àwọn ọ̀rọ̀ wá sí inú kéékèèké àwọn àfáàtà stáàsì wọ́n ní àwọn hikima tó ń bá a lè ga. Bí ẹ bá ti fojú wọn kan wọn ni ẹsọ nu ẹsọ ọrọ sọ kó mọ dàbà mọ ẹsọ nu yín ẹsọ ọrọ sọ kó mọ dàbà mọ. Ẹsọ ra ká sọ wà o kó mọ dàbà mọ. Kásọ ra ká sọ wà o kó mọ dàbà mọ. Ayé tá a wà yẹ ọ ti da yé sọ́ra. Ọ̀rọ̀ ti sòro sọ. Allahu akbar. Ṣé erésùlá tá à ń kí lọ yìí? Bí Allahu ta'ala ankum. Àtẹ̀kẹ́ nínú àwẹ̀.
ni 1965 debi te mata to je pe ojo me dogun la fitu radiyallahu ta'ala ankum sura yi suratul badat ojo me du anakum allah kojo bi a se mu wa si wa si oku etile yi Allahu akbar em wa gbon lo nwe olohun wa ni olowo gbogbo le re bullet proof Allahu akbar moto re bullet proof gbogbo on to de laye o de je pe kini kan ni o ta ni joko ti eku Allahu akbar Allahu akbar aya hasabu olohun wa ni ngba ti won wa ko le bullet proof won ra moto bullet proof won to won ni awon megadi won ni awon security alert olohun gbogbo eleyi aya hasabu se into ni ni won je ko lero Allah in yakidira ale ahadu ni fi ro wi pe ahadu lagbara leri hun Allah kul huwa Allahu ahadu Allah usamadu lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad aya hasabu an la yakidira ale ahadu se pelu gbogbo security yi Allahu akbar ni fa we pe ahadu lagba leri hun mo eni ti o se lomi leyin e ko se kini ka ti ba so Olorun se iwa do ya wi pe e mo e fi yepe yi mo omi le je dudu patapata omi le je mixer omi le je patapata bi usfeti omi le je dudu patapata bi rabiu jawon ma kaluku adi Allahu ta'ala ankum Allahu akbar ayya hasabu allan yakidira ale ahadu o gba pe enikan ni je ahadu ti o se ba joko kul huwa allahu ahadu allahu samadu lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad alani pelu gbogbo owo to ni ati securities everything go ya hasabu oni fi won lero pe ahadu olohun oba te je ahadu allan yakidira ale pe ko la pe olohun oba lagba leri hun lati le fi se nto fe lati le mu ni gbe to ba wu ninu ile ni nita ni losan ni loru ni ninu omi ni inu sema ni Allahu akbar ya hasabu allan yakidira ale ahadu pelu gbogbo security yi awa ro pe nikan o lagba nikan o le mu o le se n to ba fe olodi ahalakitu malalubada ani what are you talking about Oh my timo default fun kini yan ni of 1 billion Allahu akbar ah lakitu ma lan lu bada asam oh mo yewuti muti na leri e ni pe ona wo ni o fe gba eni ti ni ri ko ni o pa Allahu akbar eni ti o pa wa lare ti so iyoda malaika la ilaha illallah
melo melo nje tin pani leri to je pe oni ngbe e dadal kiyama Allahu akbar yaqulu ahlaktu ma lam lurada ani mo ti banna billions leri e ani pe alu tin lo ko sin to le se ani bo lo fe gbejo yen lo Allahu akbar ala la wo lo wa me Allahu akbar Olorun ni mo fe rin si e ba mi biri oro kan lo re pe alam najala o ainaini aya hasabu alam yarahu ahadu ile ro pe nkan kan oriun la ilaha illa allah Allahu akbar Allahu akbar amani yan ro pe nkan kan oriun iru e na ni mo se leri lede yi wallumara wambi owo ti jade won yi ti de oju ona ati waru olorun ni eyama daru olorun tun se Allahu akbar Allah la ilaha Ya sabu alam ya rahu ahadun se ti gbogbo keni kokan wa se se a ro po lohun ri wa ni Allahu akbar aye ti di nkan an nabi ne kan loku sallallahu alaihi wasallam an nabi ne kan loku ti o gbeda sallallahu alaihi wasallam man nabi ne kan ni sallallahu alaihi wasallam akhbar yadri bi sirrika misl al jari mutadaha وكل سر لدى ربك إعلان وكل سر لدى ربك إعلان جمدك جابر ولون الله God جابر ولون Oh God الله أكبر أتى وين جتانجى وين جتانجى ati se wa si o ti to gbe me wa that is so ne ma ra ma la gbona bi e ba ti de omi to wa nu e lo njade yen bo mi ye ba jade tan yo tutu nti o le duombe kan laye o le fi igbogbo efi omi ni gbogbo efi koda bodi omi ni omi lo wa nbe awon scientists won gbianju ni layin ti won ti se layin ti awon ti won ma eni tin se nkan bi se nse awon wahala ti nbe de la elomi bo e ko ba je ni to sun awon eni olorun ni to ba lara la kan awon ti mo pe nkan ba ilo fe kọlọ́ngọ́ jọ gbogbo iye àwọn àfáà tí wọ́n rẹpẹsẹ́ntì àwọn àgbàlagbà tí ń bẹ láyé nísìnyí orípa tí àwọn àgbàlagbà tí wọ́n rìn
ti won fi le ti ru won fi le jade lara won iru wa bayana ni kolon ko fu gbogbo wa na ho amen allahumma amen awon eyan mo ru wa si te won le lo ikannu wa agbalagba fa ahsanallahu ilaykum amen bi won ba ni won fonu eyan saso eni to ba je yo bo mo po we ni ama pe ndi won pe lorun ti sama yi ko anakumullah sa'ara ẹni tó ṣe nǹkan fún ọmọ ọmọ ni ọbọ tí ẹ mọ wàhálà wa dé ọsẹ mapò máa rú sí wàdà mu wọn ni mo fi bàbá lágége bẹ ọ wọn ni a. Allahu akbar. Oorun rẹ ló gbẹsẹ ọrẹ hun. Allahu akbar. Abadari ko ah mo falaji agbabe o Allahu Akbar ah alokun ti an ejo ma ko ti lo Allahu Akbar abi she mo kada mo lawan radiyallahu ta'ala anhu o ma won ni pe ah awon ehuru wa to hu yi o da tori ti won ma lo Allahu Akbar orun won lo ngbe so re yen Allahu Akbar se gbogbo orun orun to ju se won ko le gbe aso ti won sa ti wa nu ile ayakumullah orun ti se man ko ni won wi aso ti nbe ninu ile to tutu orun se mo le gbe afi ko gbe bota ko le sa adamallahu hayatakum kama wa je ki oro awon baba agbalagba kama je ko se Allah ti gbogbo awon mo kekeke de sin mi na nbe no meke o baba yen ni inna nuju mal majdi amzatin fala وسيلهم لقول سنديا قد غزان الى بكايا من هنا اسيبهم الى سبيل المكرمات من النجوم المجد يا مسات افلا وزل لقاء لسعداء قد عزا ọlọrun kúkú ṣe kéde ìlà bakọ́yà mìíràn ṣe mímọ́ ilẹ̀ àṣẹbí ilẹ̀ rẹ̀ mọ̀kẹ́rọ máa tẹ ọ̀kátàdá. ọlọrun kúkú ṣe rabi ìkọlù ṣe tẹ́lẹ̀ wọn. adamalaha yàtọkùn. bàbá bẹ́ẹ̀ ni ó ti wí ti lé lọ́gọ́rùn-ún méjì ọdún àbọ́gọ́rùn-ún mẹ́ta ọdún. bẹ́ẹ̀ni ó ní iná nù júmọ̀lì mẹ́jìdì musati ofala musati ofala oni awon arawo titobi olotiwo la ilaha illa allah wazilul qalisu adha qad adhi oni gbogbo boji won ti awon eyan sasa bere oloti dorun illa baqaya min unasi bihimo ìlà sẹ́bi lílímọ́kiri mọ́ àti yókè tàdá. ó là fi díẹ̀ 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 nínú àwọn ẹ̀dẹ́ ènìyàn tí wọ́n bíhì mú tí wọ́n ti bẹ pẹ̀lú àwọn ẹni ńlá tí wọ́n wá ń kọ́ sí àwọn èèyàn ńlá ìlà sẹ́bi lílímọ́kiri mọ́ àti tí wọ́n wọ́n fa àwọn èèyàn lọ síbi ojú ọ̀nà tí kálukú náà padà wọ́n fi ń jàǹfààní ọlọ́run. Allahu akbar. ìní sẹ́bi ìdálẹ́ ìmọ̀kìlẹ̀ máa dùn. yókì tàdé ìlà sẹ́bi lẹ́mọ̀kìlẹ̀ máa tẹ̀ yókì tàdá.
akọni pe njo olohun ti daye lolohun ti ma fi en to ba sin olohun to dagba lagba leri esin ki ba kewu ki ba ma kewu olohun a ma sunmo ju eni to si wa lodo lo nibi ti o ti si nkan nikan ri be ba de Japan o gbogbo leti bimbembe won agbodo ni jumo to kan lo to pe awon ni won se Allahu akbar awon ni won se eyi ti awon ti o ma fe o ma fe o fe se kini jade lewe won fe se kini won fe se project ada ko fi moto se abi ko fi television se abi ko fi radio se gbogbo run kan ta lo yi Clint America odun to debe Olorun ni Josubu Allahu akbar ni ma fi ase se yen ko ha ka ko nkan kan awon ni won se moto project odun ni o awon designer si nbe to je pe moto kan na won le se fun odun mewa ti won kan ma se engine kan eleyi egbele isibi egbele isibi ele egbele isibi to pe kankan na ni engine kan na ni Nigeria moto ile oni afi assess eyan pero ru moto woron lo ani ma ni ke bi odun marun yi awon London won tun wa pada si eri pijo ati jo ta ti nlo ati fosi bo ba di London se o ba won nbe Allahu akbar Olorun lo le yo Nigeria bi ta ko si amen won ti le emi gbogbo eniyan soke la ilaha illa allah won ti gbe emi gbogbo eniyan pelu gberaga eni ko le pada yin Allahu akbar kora bo ra pijo tuntun mo yan nisin yo ko pe thank you emi lo ra pijo Allahu akbar aya ta aje ka bada quran kalba tu jale alam naj'allahu aynay Allahu ni e ba mi bi awon ti gberaga talu yi pe oju re mejeji se be mi mo fi sibe fun Allah on eni to loju ati atoju alejo meji ni won ti won mara won Allahu akbar Allah bo ba fa ri o gbe glass ni tori in be ti won na be ti eni Allahu akbar o si ba yen ti ri na nbe Allahu akbar eni eloni enti se fari ebi le pe se be mi ni mo ko se gbiyanju ngbe to to ti ni gbogbo tenikan o ni koju koju ti e na koko meji kale ba mo ko ti dolowo akbar kale ba mo ko deyan nla o Allahu akbar wae ti mo bi se ni meji waye ti mo fi se ti ni meji Allah imaminu e pade se leke unjo ni anakum Allah waye ti aha je yo kan lisana wa lisana wa shafata waye ti aha je yo kan mo se de na ngba dar se wa ta se da wa se wa sinta ele wo ni waye ti aha je yo kan
tí sì ń gbé àárín ọ̀tá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tágbára wọn ò ká. Ohun tó lẹ ju gbogbo ara ahán ni, ohun tó sì lágbára jù eyín ni. Ahán sì ń bẹ ńbẹ, kò rí fisẹ̀ kankan. Allahu akbar. Torí kíni? Torí pé gbólóhùn kankan tí Ọlọ́run fún ahán téyín ò gbọdọ̀ dá sí, òun náà ni la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Wà lìsánà wà ṣàpàtà ẹ̀. Lìsánà ni. Ẹni tó máa jẹ́ ní láyé lára láwùjọ ń ṣe pẹ̀lú òdodo, ó ṣòro bájà. Àfi tó bá jẹ́ pé ó gbé kárí mi wọ̀ ọ́. Tẹ̀síwọ́n mu ní ó kéyí. Ọlọ́run kàn wọ́n wọ́ nítorí ọ̀ọ́sọ̀ láyé láyé lẹ́nu. Ó kàn lu ẹnìyàn lásán ni. Ọmọ pé láyé láyé ni mí, ọ́ rí. Ọ̀nà tẹ̀sí bó kí n kéyìí sẹ́ni tó ń ọtí dágun. Ṣùgbọ́n ní tí agbára kò sẹ́ni tí ó mọ bẹ láàrin ọ̀tá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tẹ́rù ò ní bá ahán nìkan níbẹ̀ láàrin ọ̀tá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tinú rẹ̀ ń dùn. Torí pé ahán ò lè wí nǹkan mí kọjá láàyè láàyè lọ́la o. Àfi kété ó dá sí. Ètè òkè pẹ̀lú sàrọ̀ sàlẹ̀ níjọ́ kúrọ́. Wọ́n ní dáṣe láyé láyé lọ. Allahu akbar. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ ètè òkè tìsàlẹ̀ yóò dá sí. Ṣùgbọ́n láyé láyé lọ́la o. Láyé láyé lọ́la, láyé láyé lọ́la, láyé láyé lọ́la. Allahu la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Allahu la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Wa rahmanu la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ayúyú láìlá ilá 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 ilá. Allahu akbar. Allahu akbar. Ìsáná wa ṣàfàtà ẹ̀mí. Rahimallah li Sheikhi Mukarram Lawal. Radiyallahu ta'ala anhu. Amina amina amina. Ọdún tí a ń sí ilé òmù. Asikiri ni Mala Isa se. Rahimahullahu ta'ala. Karufi Adudu. Rahimahullahu. Rahimahullahu ta'ala. Kulluhum. Kulluhum. Ruhamahu. Fi jiwari rabbihi. Allahu akbar. On le debi kwe karufi wa ruleri. Emgbe ogbe malaze owa daku kpatakpata. Allahu akbar. Asikiri. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ẹ̀dẹ́gun ẹyin tí ẹ bá ti mú ní sikiri ní iṣẹ́ ẹgbìyànjú iṣẹ́ rẹ kéré. Agbára rẹ pọ̀. Lìsánà wà ṣàfàtà ẹ̀. Ọlọ́ni ẹbí léèrè kí ló fàtà hàn jẹ́ ẹyọ kan tètè jẹ́ méjì. Allahu akbar.
الله أكبر الله الله أكبر ewa bile re pe wa de na na jide kilo fa to je pe gbogbo ede niyan ona meji meji mo fi mo otuni osini eribu ni erire ni allah akbar ola ni ofo ni allah akbar bo alafia ni are ni kuse ni ti o mo ba re ba di o mo allah akbar ba alafia ba di o mo الله اكبر الله وا نسغن ايين مو وني فلا كتاب الملكوات كيلو دتين يو تي اكو غبيانجو كي و انا تي غبغو كيده ني اولون لا اله الا الله فلا كتاب الملكوات اتي رونو اساج اجرو لالنيكان ẹni nkan ti ẹ n se ti ẹmi yi pẹlu ọmọlẹka ti n pade ni sẹmọ ki wa ni nkan ti ọmọ niyan se ti fi de ni ọlọrun ọba afakọrakọba tẹ ẹ o naa ni kẹ maa fi gbogbo owó tẹ ẹ bá ní kẹ maa fi yọ ẹdá kúrò nínú ìṣòro allahu akbar ẹ ma fi ẹni ti n bẹ lóko ẹrú ẹni o jẹ gbèsè ẹ bá san ẹni ebi pẹ fún ló ń jẹ. àwọn ìtẹ àmọ màlámi àni wọn ń kówó sílé wọn ń fóúnjẹ sílé oúnjẹ ń bàjẹ wọn ń rulẹ̀ é dànù wọn sì rí mọ́ra tí ń tọrọ oúnjẹ wọn ni kí wọ́n rí pẹ́lá bá musa. ilaha illallah allahu akbar allahu akbar. Allahu akbar. O je maestro tin ba je o. Elomi ni bi ogorun epo rezi o ti ba je si bi o ti gbagbe ebe. La ilaha illallah. Ororo gbogbo nkan. Pẹlu ba ba je to dey aspire ni ko le ru danu. O ti kere bi ogorun talaka nbe to le fun ti won sadua fun ti ìgbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ òfin ní ìdàrú. Allahu akbar. Ṣé afáàni kàlẹ́ fún lówó nígbà ọ̀rọ̀ yóò fin ní ìdàrú? Kí ni pàṣẹ́ntéèjì afáà láyé? Afáà mélòó ló wà láyé? Ẹni o gbàtí mo súnmọ́ wọn afáà mo dùn wọ́n nú. Ọdún àfáànù àwọn tálákà àtẹ̀jọ́ ń kírun nǹkan. Ọdún àfáànù tí a bá sì wò náà èló ni yóò fún un. Allahu akbar. Ní ìpàdé ẹ̀ báyìí lóbi 1000 2000 a ní afá a ní mo sì ń bọ̀ yín sì ń bọ̀ ayọ̀ sí ọ parí ó ti dọ̀ ọdún mi. Allah akbar. Fako Malami Rokabaten Sura yi Ema kirada Ajike luju anu Owa ni malasi kan Onri ene kan yin uwa so Ankara kazo so fudi di odu kan Wa kaila kala asari àwọn ẹlòmíín ní pírọ́blẹ́mù o tí pé àwọn fúnra ara wọn ni wọ́n ń béèrè ẹ̀ ṣe rí gbogbo ẹ̀yin dá yòókó wájú gbogbo jàmbá mi yìí ẹ gbìyànjú àwọn eléré ibú kan ti dáyé tí wọ́n máa ní àṣetọ́ bá ń lo gbọ́dọ̀ fún ìyẹn eléré ibú ni o. Eléré ibu ni. Allahu akbar. Gbogbo tí wọ́n bá ń lò ọ̀gbọ̀dọ̀ fún ìyẹn o.
yo ma se bi arina eni ti o mo nti o ba wa se nla ni seju meji Allahu akbar ti o ma arina si wo bo gboro se daada fun yan Allahu akbar ani bi se wo ro re yi o da po fe nikan la so nkan kan bi se o bayi ani ah afaye poro eja na la ilaha illa Allah Guya Allahu akbar Rahim Allah Sheikh Mukarram Lawal Amin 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 rahmatan wasi'a Nina ni 72 Allahu ta'ala ankum Wa pe mi Wa pe Aba Isa se wa lo ngbebe alaji anani jami hasan rahimahumullah sayyid balugun owokule boya bayi mbembe ngole so rahimahumullah ta'ala woni awon fe kara ogoro complete lo se kawala allahu akbar kase mana ni sase kana kasi rafanu adota eku wa nbe be wa nbe pelo awase be nigbata ara won so arafanu afowo se gbo nkan asiko erun sini iya kan wa nbe ni kaula nbe madina ngba na o le mi re guju gbogbo awon obirin o wa le ba se o olun lala pe awon kan ku aso wa aso tuntun ati fanu pe won wa ha fun gbogbo ilu wa wo ojo wa nro Allahu akbar o si ku ola tawo de be Allahu akbar se wa ni yes tiru yin o ba sele la buda yakunu min mukarrim lawali wa jama'atihi Allahu akbar ash-sheikh ibrahim anias radiyallahu ta'ala se oni tiru yin ba ma waye afuko je latodo mukarrim lawali ata jama'are Allahu akbar ora da wi dan gan le die Allahu akbar adu ko falom alhamdulillah wa aminu ta ma pe ni aminu kaula ni jombun on lo ba wa on ni se u fi si be pe gbogbo fanu oniko so Allahu akbar oge ye gbara mi si Allahu akbar won wa ha so yen loru gbogbo won ba de su fanu yen ati bada ti debe tori panam lawo ni won ti ba de su su fanu won so gbogbo fanu yen oku bi ogunle mara si se o yen gbogbo yoru ti me fanu yo kan lo wa nbe Allahu akbar Allahu akbar Allahu akbar Oro se mu kada mala wali o kan je pe awon ti won silent eyan ni Oni molidi jo ni ti won si mu ni oruko omo se mu kada mala wali da mu ni e je kin wa so se kini fun yin ni mu ni gani molidi nle yo bayi tijani ale yo bayi mu ka dama la wal ay be ni ni joti won confirm alifatu am ta'ala ana ni le ba se mo ramana ni 972 adam allah hayatakum ojo nla ni ngo gbe ti mo ba lo bẹ́ẹ̀ ni bàbá
sheu seku rabi sheu dallami wa gani kan sheu tayro bauti te bi gani kan se wala de ko awe gbogbo awon ti je yan la won be nwe yi awon sheu wadu fo gbogbo lawon eyan be lawusa se gibril awa wanle baye no palo baye ene ka wan di o wa ni on fe bi o de ko lo Ibrahim oni on gbo ti won pe se bun kada mo lo ni khalifatu am pe alifa gbugbugbo kini se orisi so wa ni nibo ni captain Nigeria on ni Lagos so ni alifa to ba ti wa ni captain o na ni alifa gbogbogbo Allahu akbar bi alifa ti ha musi musi sele ni Allahu akbar alifa to ya me zidi ho ya rabbana rahama nigbadu wa dojo jima fanu yo kanal wa ma se o mbi ti se o de se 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 ti ti se se ma se o tuba ni gbogbo oluwa wo so won wa ni sirina Nigeria sirina Nigeria sirina sirina Yoruba sirina Allahu akbar gbogbo ye ko ya wa lati di Nigeria ati di Yoruba ati ajolo jona ojo kan de ni Allahu akbar la ilaha illa Allah se pe ya ka di lala wa de se wa wo ma ko ma la si gbogbo aso gbogbo en to kirun jona aso ni wo Allahu akbar yes di Allah ta'ala anhum se wa wo farun lo bayi wo farun lo bayi o wa pe aminu oni fanu ti odo won yi pe ti wa ma ti le logun odun ko wa yo ki mi na fe tonton Allahu akbar Sheikh Ibrahim radiyallahu ta'ala anhu Allahu mo le so gonu ne ko do ba Sheikh Ibrahim Allahu akbar radiyallahu ta'ala anhum yes awa madina mo Allahu akbar madina mo iti me so leyi ni pe e je ko wa la niyan yin ke ba je complete merin ni toton te da te fa won eyan bo je ite ma lo na ni aso ti won ti mama yin e ma fo yan pe aso yi sibi leleyi nu rara o to ba je white enikan o ni mo ba je pe ankara kini kan je pe aso ba le wa ni Allahu akbar. Da. Allahu akbar. Edekun ona mbete fi le wafa teki awon eyan. Sey eyin fe ri owo ko ru owo ti won ko yan. Allahu akbar. Eje eti je ko mayin la o wa kere. Be bi o je complete. Ko je buba ti sokoto to je to da ti ran ni difference kini kan e le ti foju e de ti mani malasi pe boye le biti mban to e ti pe le yi ni e de ti fowo die sinu e bo je 2000 kini kan ke ba je nu awe ke ba je e ma se be only la da ju mu la lo Allahu akbar Allah Allah awon yen sokun an kala lan lesu mo lelo dodun lesu mo lelo dodun lesu mo lelo dodun opolopo si ni hotel to gaju ni wo lo duro si koda won mi ngbomirin lo
inna rabbaka la bil mirsad la bil mirsad olohun woni kilo ruko re ti je olunga olungo olohun lugo allahu akbar chule ko lo sere ba un bene suleiman isola lugo olohun lugo olohun lugo sare da un won ti kaluku nse elomi ti huwa ti ko ye ko sule njo na olohun si mo wo la ilaha illallah fa ko oloni falakita maria koba ede niyan kilode ti o wa ona nti o gbe goke de waju olohun oba wa ma hadira kamala aqbatu olohun ni wa nabi ta lo fi nti je akoba mo to fi se gbogbo se olohun bayi fa kura koba te ona ni tutu mo ma tu eru le ma so talaka dolowo ma fun eni te bi npa lo nje awiti ya mo fi yo mi bi maziga ba ko ma fun awon iyan ni onje ni jo ebi fi yo mi bi maziga ba yo mi ju ni si maziga ba yatima za maqrabatin abi ko ma fun gbogbo awon omo orukan ti won sumo ko ma se dada si won awo miskina da matirabate abi awon talaka ti aso won o ko kolele aso ri o da tele tele allah to ba ni eju ko re ni e ani ki mo wo tele allahu akbar iwo ri re yan ra so fun koya thumma kana min alladhina amanu wa tawasaw bis sabri watawasaw bil marhama olorun sugbon ba se wi yo awon kan be lolugbagbo ododo to pe gbogbo gba e ma se dada e ma se dada ni won ma se ti won fun ara won si ma ke awon eyan olorun awon ele nwo so olorun nwo so ta awon ele yi nwo ulaika sahabul maimana awon ele riri awon ju apo tunu ni والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة أولون بوغون تو با بوغو استريتنيا واسي ورابي لو تون غون ديما ما وينو ني أولون ني ولي ريبو نو ني الله علينا رم صدا أولون لا وما نانو ني الله سركا الله مولانا لا